pishage odio let's I lose his soul what shall he give in exchange what shall he give in exchange I mean in exchange of his soul ere kilo je fun eniyan to jere gbogbo aye yi ṣùgbọ́n ṣá níbẹ̀ ní ayé tó wá sọ ẹ̀mí rẹ̀ o kí ni yóò fi ṣe pàṣípàrọ̀ ẹ̀mí rẹ̀ lọ́jọ́ tí ìpè bá dún wọ́ṣálí. Wọ́ṣálí sọ mí ṣe máa ibi ṣàgbé ọdí òwò. Thank you.
fàyè sílẹ̀ láti lọ ṣírò iṣẹ́ ohun gbogbo tágbà ayé ṣe. Èrè wo ni wọn yóò gbà lọ́jọ́ yẹn tó bá dọ́rùn? Ẹ̀jẹ̀ ká rántí nínú Bíbélì Bùndíá mẹ́wàá tí a yọ̀ o. Márùn-ún péré máa ló yege, márùn-ún tó kú wọ́n ti sùn lọ. Bàbádọ́kù ṣàánú mi, mú mi délé ilé ògo. Ilé ayé yìí ọjà ni àsọ́ṣà àlàyé jẹ́ o. Ìwọ wá ẹ̀mí wá lọ́jọ́ kan a ó fàyè sílẹ̀ láti lọ ṣírò iṣẹ́ ohun gbogbo tàgbà ayé ṣe. Èrè wo ni wọn yóò gbà lọ́jọ́ yẹn tó bá dọ́rùn? Ẹ̀jẹ̀ ká rántí nínú Bíbélì Bùndíá mẹ́wàá tí a yọ̀. Márùn-ún péré máa ló yege, márùn-ún tó kú wọ́n ti sùn lọ. Bàbádọ́kù ṣàánú mi, mú mi délé ilé ògo. Ọjà ni tó mi lè mọ ibi ṣàgé ọdí owó. Pàṣípàrọ̀ ẹ̀mí rẹ̀ lọ́jọ́ sí ìgbé bàdùn. Wọ́n ṣàlẹ́ Prọfíìtì mọ́ ibi ṣàgé ṣàgá ìwọ̀. Àlétara ló ti ti sọ, wọ́n ṣàlẹ́ kìbí rẹ̀ ṣe. Àmì ní ìdá ṣe jábí sọ. Èrè kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé yìí? Àmọ́ ṣá ni gbẹ̀yìn ayé tó wá sọ ẹ̀mí rẹ̀ nù ọ́. Yeah.